ẹ̀yin tèmi ó tún ti ṣẹlẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ Rolex D àti Taye Currency àti ọ̀rọ̀ Pasuma tí Rolex D lọ sí orí show àgbàlẹ̀tù tó tú oríṣiríṣi àwọn àṣírí nípa Taye Currency àti Pasuma. A rò pé ọ̀rọ̀ yẹn ti tán ni o, wọ́n gbé lọ sí police station gbà yẹn wọ́n fi ilẹ̀ ṣàdédé lè rí pé màmá Rolex D túbọ̀ ta pé ẹjọ́ ẹ gbà mí o, Taye Currency tún ti gbé ọmọ mi o. A ti wá gbogbo police station láti tójú bọ̀, gbogbo oríṣiríṣi police station láti lọ, àmọ́ ibi tó gbé sí o, àmọ́ àwọn ọlọ́pàá tó fi gbé. Ẹjọ́ ẹ bá mi bá Taye Currency sọ̀rọ̀ kó fọmọ mi lọ́rùn lẹ́ o. Màmá Rolex D ló bọ́ sí orí ayélujára tó bẹ̀rẹ̀ sí ń pariwo pé ẹjọ́ Saheed Òṣùpá, Pasuma, Wasiu, ẹjọ́ ẹ bá wa bá Taye Currency sọ̀rọ̀ o, kó jọ kó fi ọmọ mi sílẹ̀ o, ibi tó bá dẹ̀ gbé ọmọ mi pamọ́ sí kó jọ kó jẹ́ ká jọ rí o, kó bá mi fi ọmọ mi lọ́rùn sílẹ̀. Nìyá ẹ̀ bọ́ sórí ayélujára, nìyá ẹ̀ bẹ̀rẹ̀ sí ń sunkún gbò. Wá nǹkan fìdílé nǹkan, ẹ̀jẹ̀ àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu màmá Rolex D. Màmá Rolex D náà lè ń wò lórí àwòrán tó ń kúnlẹ̀ tó ń bẹ Taye Currency pé jọ torí Ọlọ́run fi ọmọ mi lọ́rùn sílẹ̀ o, jẹ́ kó rí ilé ayé gbé, jẹ́ kó rí ilé ayé lò, má ní ọmọ mi lára o. This is Digi Naija. Don't forget to subscribe, like and share. Kẹ́yìn náà kẹ́ máa fi opinion yìí sínú comment, ẹ̀jẹ̀ àjọgbọ́. Taye Currency tó ti mọ̀lé ní ọ̀rọ̀ pípé ọmọ yẹn wà lọ́dọ̀ rẹ̀, nǹkan tó dẹ̀ ṣe fún ọmọ yẹn tó ní kọ́ ọmọ yẹn máa bú Pasuma ni ó dá wàhálà sílẹ̀ nígbà tó treat ọmọ yẹn bad. Ó fò pé àwọn ìtọ́ tí wọ́n dá sí pé wọ́n ti ìjọba yìí fi ń ṣẹlẹ̀, nǹkan tó fà tó fi ti ọmọ yẹn mọ́lé nìyẹn. Ọmọ yẹn lo a week ní police station, wọ́n gba ọmọ yẹn ní ọwọ́ ẹ̀. Ó ti gbé ọmọ yẹn láti last week báyìí sí yìí, láti last week ló ti gbé ọmọ mi báyìí. Àfúnmi lọ́wọ́ ọmọ yẹn ní station kò jẹ́ kí n rí ọmọ yẹn láti ọmọ mi mọ́. Mo lọ sí Dùgbẹ̀, wọ́n ní kò sí, wọ́n ní àwọn kọ́dà wọn wà lè yọ̀ǹda. Mo lọ sí Magarawa ní kíní Ìyágànkù, ó tún ní kẹ́tù ṣe àwọn ṣe ni wọ́n tì mí káàkiri. Wọ́n lè sọ pé Táyọ̀ bá ṣe ẹ̀ka lórí ẹ̀, wọ́n láwọn kò sí kẹ́tà wọn fẹ́ ṣe ní orí ẹ̀. Even gan wọ́n fi mi rí pé lọ́dọ̀ ní 20 ló mọ̀ lọ sí court. Ẹjọ́ nítorí Ọlọ́run ní ọmọ Nàìjíríà ẹ ṣàánú mi. Ṣèyí Mákindé, our governor, please help me. Oníṣọmọ nítorí Ọlọ́run ọba, ẹgbẹ́ Ọlọ́run oníṣọmọ nù. Wọ́n sẹ́yìn dé ẹ ṣàánú mi. Pasuma ẹ ṣàánú mi. Saheed Òṣùpá ẹ ṣàánú mi. Obìọ́ṣẹ̀rì ẹ ṣàánú mi. Màláíkà ẹ ṣàánú mi o. Àtàwẹ́wẹ́ ẹ ṣàánú mi o. Ẹ ní ṣọmọ nù o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run ọba o. Ẹgbẹ̀ mi owó Taye Currency o. Mi mọ nǹkan tí mo tọ́mọ mi ṣe fún o. Ọmọ mi ò jalè o. Ó kọ́ tó fẹ́ pé dandan ọmọ mi ṣàfẹ́ ṣẹ́wọ̀n kó fẹ́ lọ́mọ mi lẹ́wọ̀n. Ẹ ṣàánú mi o. Nígbà tó ń bú Pasuma, Pasuma wà lẹ́wọ̀n kò torí ẹ̀ báyé rẹ̀ jẹ́ o. Pasuma dẹ̀ sọ wípé Taye Currency dẹ̀ sọ wípé kò sí ẹ̀tọ́ máa bóun jẹ̀tà yé rẹ̀ òkè bàjẹ́. Ẹ bẹ́ẹ̀ kó báyé ọmọ mi jẹ ṣàánú mi torí olóògbé wọn Nàìjíríà. Ẹ fàánú gbà mí o. Káàkiri àgbáyé ẹ ṣàánú mi orí Taye lórí ọ̀rọ̀ ọmọ mi o. Ẹ bẹ́ẹ̀ kí Taye báyé ọmọ mi jẹ́ o. Ẹ ṣàánú mi gbogbo wáyé bí a máa yẹ. Ẹ ṣàánú mi o. Mi ò rọ́mọ mi níbẹ̀ o. Ẹ gbọ́dọ̀ Pasuma ló ká lọ ní ó tẹ́ mi lọ́rùn o. Mi ì rọ́mọ mi níbẹ̀ o. Ìmùgbà tó débẹ̀ ìmùgbà tó lọ síbẹ̀ o. Ẹ ṣàánú mi o. Ẹ mo yẹ ẹ ṣàánú mi fàánú gbà mí ojú òní tí yẹn ní sọmọ nu o. Torí Ọlọ́run ọba ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run mo fọmọ Nàìjíríà o. Ẹ mo tó bá dùn tó bá tó lè ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ mi ò léyàn o. Ẹ fẹ́ mo léyàn Táyọ̀ ní máa yàn mí jẹ o. Mi ò léyàn ká. Ẹ yọ̀ Ọlọ́run ọba tí mo ní mi ò léyàn o. Ẹ ṣàánú mi ẹ̀kọ́ ju tí ẹ ṣàánú mi torí Ọlọ́run ọba. Mo mọ Nàìjíríà fàánú yín gbà mí. Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ní sọmọ nu o. Ẹ mọ̀ kí Taye Currency kò bá yọ ọmọ mi jẹ́. Àkọ́bí ọlá mi nìyẹn o. Àkọ́bí mi nìyẹn o. Ẹ ní jìyà o. Ẹ jẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ṣàánú mi torí Ọlọ́run kò mọ̀ mi ó jìyà oníyà o. Torí pé ọmọ yẹn ti lọ bẹ Pasuma padà ní wàhálà ṣẹlẹ̀ sí báyìí o. Ẹ ṣàánú mi ọmọ Nàìjíríà fàánú gbà mí. Ẹ ṣàánú mi ẹni sọmọ mi o. Ẹ ṣàánú mi o. Torí Ọlọ́run ọba ẹ ní dààmú. Àwọn ọmọ yóò ní sọ fún ọmọ yín lọ́jọ́ ẹni fún àwọn ọmọ yín ṣàwọ̀ àti o. Torí Taye Currency fẹ́ bẹ yóò tọ́ ọmọ mi jẹ níwèé ọmọ mi ó bàjẹ́. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Torí Ọlọ́run ọba ẹ ṣàánú mi ẹgbàá mi ò lẹ́yìn o. Ọlọ́run nìkan ni mo gbójú ẹ̀tẹ̀ ọmọ Nàìjíríà fàánú yín gbà mí. Ẹ jẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà sílẹ̀ o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run ọba o. Ẹ ràn mí lọ́wọ́.